Mami, ṣé ní BVN? Mi na ọmọ mi rè náà. Madam, you say wetin? Mi na ọmọ mi rè náà. Wẹ́nẹ̀. Mi na BVN yo. Bolaba. Mami, bẹ́ẹ̀ bá rí $1 bẹ́ẹ̀ ṣe wà kí lẹ máa fi ṣe. Ọjọ́ máa yọ̀. Ijebu. Máa ṣàdúrà rọ ní tí ó ń tọ ọ̀rẹ́ wa pa. Why the fuck you lying? $1. Mú òye rẹ̀ mi kàwé. Ṣé ní BVN? Owó ńlẹ̀. Níbo lẹ fi sí? Ṣé mi láti lọ́wọ́ ńlẹ̀? You get it? If you don't get it, forget about it. Lápá bò ló wà nílé. Ṣé mi tún ṣe báàgì mi? Mama, ká níbẹ̀ ṣe wà ìkẹ́kọ̀ọ́ rí $1 kí lẹ máa ṣe. Ṣé máa ma dúpẹ́ náà wọlé ní tí táyà mi rówó gbà? Help me. Ọjà arábìnrin ń tà ní máa fún ta. God have mercy upon us. Àbí kí Ijebu.